Ija mi ma dije kajiri mi ma se tu o. Igba ti mo n loye o ko fun mi dale. Ma fowo mo re mi o pelu ara. Iya ma jani ti mo feran la emi o. Iya ma jo lo lube mi ka jijo ra jejeun. Eyin baba mi, eyin mama mi ninu ile. Eyin aburo mi, eyin sister mi, eyin brother mi. Mo n ba siko si so fun yin pe GPTV ni ke ma wo lati asiko yi lo nitori pe ibe leti le kogbon to je pe inu yan dun to mama mu ni every time GPTV o ti yeyin eh e ma gbe kuro be o eh we ma je ni e